dribbler, normal ball. At Vasilko, here's Mbappe! Oh my word! Teenage kicks! The ultimate teenage kick! Nani. Rooney! Oh, wonderful! What a goal! And what a time! In what a place! What a player! Wayne Rooney out of this world! 2-1 United! One of the great goals in the history of... Oh yeah, if you like sports wella, make I reason you Sports Assembly on Top World Radio 89.3 FM. You want hear latest gist, analysis wey get vibration. Firmino excellent, Scott Mark, everybody. Lisandro He Martinez. don't drill them for that final. Lisandro Martinez no play like saying just dey come Or back. transfer rumors. That one they play 2-1. Na last victory be for Xavi before he carry load comot for Barcelona. Okay now, Monday to Friday 6 p.m. to 7 p.m. we go run una autori for sports matter, football, basketball, tennis, and even our local sports. If na EPL, e dey. Italian Serie A nko, e dey. Spanish La Liga, e dey. MPFL, no dull yourself. Even predictions wey dey enter, that one sef dey. Sports Assembly on World Radio 89.3 FM. Sports lovers, no shaking. Meet Sam Adeliri, una one and only Sadeliri, and the Sports IQ on top Sports Assembly on World Radio 89.3 FM, where sports matter, they share. Sports Assembly. Sport Assembly. Sports Assembly. This na Sports Assembly. Sports Assembly on World Radio 89.3 FM with Sir Adeliri. mo kí ẹ̀yin tèmi káàkiri àgbáláyé ẹ káàbọ̀ sórí ìkànnì West Radio 89.3 FM ètò Sport Assembly látúgbé lọ́sàn-án ti èní orúkọ mi ò yí padà Raymond Tanatana ẹ mọ̀ pé tó bá ti di ọjọ́ Monday láti títí di ọjọ́ Friday aago 6 ìrọ̀lẹ́ ètò Sport Assembly ló fẹ́ máa gbìnàyà àtúndé lọ́sàn-án tèní láti gbé yín débẹ̀ a sì ní gbàgbé yín síbẹ̀ èmi nìkan kan mo wà nù kulu lẹ́nìí èèyàn ti yín gangan Sporting Rem àwọn ti Ala Madrid òun náà wà nù kulu pẹ̀lú mi láti gbé yín débẹ̀ àmọ́ kó tó di pé mo gbé Sporting Rem wọlé ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti inú ìdíje FIFA Club World Cup ẹ jẹ́ á fún yín lésì ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé ní àná nínú Group G ikọ̀ Juventus àwọn àti ikọ̀ Manchester City wọ́n kojú ara wọn àmì 5-2 ni Man City fi borí wọn nígbàtí Wydad Casablanca àti Al Ain wọ́n fi ìyà jẹ Wydad Casablanca pẹ̀lú àmì ayò 2-1 ní òru ènìmọ́jú ńkọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ wáyé láàrin Al Hilal pẹ̀lú Pachuca Al Hilal fi ìyà jẹ Pachuca àmì ayò 2-0 Salzburg náà kan àwọn náà fọrùn rán o Real Madrid ló lọ pa wọ́n o àmì ayò 3-0 bọ́n ṣe máa kojú nínú round of 16 ìpele tí ó kàn lélẹ́yìn Palmeiras máa kojú ikọ̀ Botafogo nígbàtí Benfica pẹ̀lú ikọ̀ Chelsea wọ́n máa kojú ara wọn PSG àti Inter Miami àwọn méjèèjì náà máa gbàlejò ara wọn nígbàtí Flamengo àti Bayern Munich tán bá ń kojú ara wọn Inter Milan pẹ̀lú Fluminense Real Madrid pẹ̀lú ikọ̀ Juventus Man City àti ikọ̀ Al Hilal Borussia Dortmund pẹ̀lú Montreal ló máa kojú ara wọn ó yá Sporting Rem kí àwọn aráalé. Good evening to our listeners at home. My name is Abdul Fattah Amoyebisi, Sporting Rem, saying good evening to you all, far away, wide, even with any time you are listening to us at Welsh Radio 89.3 FM. This is Sport Assembly for your day-to-day Friday. It's good to be with you this evening.
ó yá Sporting rẹ̀ kó tó di pé a lọ ka ìròyìn sáwọn ti wá létí wọ́n ti release fixtures 2025-2026 ìdíje league orílẹ̀-èdè Faransé àti league orílẹ̀-èdè Germany tá mọ̀ sí German Bundesliga wọ́n ti release mọ́ ṣe máa kojú ara wọn àmọ́ jẹ́ ká mú round of 16 FIFA Club World Cup jẹ́ ká mú méjì tàbí mẹ́ta ká ṣàlàyé fáwọn aráalé báwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe máa lọ àti Real Madrid pé wọ́n máa kojú ikọ̀ Juventus lélẹ̀ wọ́n pàdánù sọ́wọ́ ikọ̀ Manchester City wọn ò ṣe dáadáa ká má pààrọ̀ 5-2 sí ọwọ́ Manchester City ikọ̀ Juventus ikọ̀ tó ṣe kọrin lórílẹ̀‐èdè Italy kí ló lè sọ pẹ̀lú ikọ̀ Real Madrid tí wọ́n máa kojú. Juventus play against Man City yesterday when Salieri was asking me I said that they are going to play a draw. I'm not saying that, but at the same time I didn't expect that kind of whooping defeat that Man City give to Juventus yesterday. Just for 15 minutes the start of the match, hour for hour, Juventus play out with that of Man City when they tried to equalize. But exactly by 17 minutes, Man City took over the game. To be precise, 20 minutes, there is an own goal scored by Kodulu. After that very time, everything went shambles for Juventus in that very match. Resuming in the second half, it was just as easy as anything for Man City in that very match. And towards the tail of the end, that is by 77 minutes that Juventus came out of their shell in order for them to play against Man City, that they scored the second goal. But that has been be with the kind of development going on in Real Madrid that they are trying to build a new team. Though the team is not yet structured the way Alonso is expecting it to be, but this will be a great test for Xabi Alonso in Club World Cup in order for him to know the kind of team he's going to play, the way he's going to play, the kind of setup he's going to set up against next season in La Liga and what have you, Champions League and any other competition they are going to play. But for Juventus, it's very worrisome for them and for me as well, being a lovers of that very club. The way they play against Man City is very much concerned for their fans, listeners, pundits. If this is the way they are going to play in Serie A by next season, I'm not expecting much from them. And at the same time, against Real Madrid, it's still open to me, but I'll give Real Madrid 60%, not even 50%, 60%. Okay, kó tó di pé a tẹ̀síwájú ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn láàrin Man City pẹ̀lú Juventus mo fẹ́ ká padà wọnú bẹ̀ agbábọ́ọ̀lù Manchester City tó ti lọ ilé ìfarapa ní ìgbà tó pẹ́ tá mọ̀ sí Rodri ó dé lánàá ó bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn tá bá wo rating Rodri 7.4 ni ó ní lánàá nígbà tán gbé jáde ní kò parí ìfẹsẹ̀wọnsẹ̀ kó ṣe pé ó ní ìfarapa but láti lè protect Rodri àmọ́ ọgbọ́n tí olùkọ́ni Pep Guardiola ń lò agbábọ́ọ̀lù tó ṣẹ̀dí láti ìfarapa àlè expect kó parí 90 minutes but pẹ̀lú rating Rodri yẹn ṣó jọ pé Rodri lọ fún ìfarapa. Tàbá ní pé kò lọ fún ìfarapa ẹ̀rọ lápá tàbá dẹ̀ ní pé bóyá rating yẹn náà ó ṣe dáadáa àti lè sọ pé bó ṣe máa rí lọ náà nìyẹn because Juventus tí èmi wò ní àná yẹn kò ń ṣe Juventus tí gbogbo wa lè sọ pé tó bá di ojú ọ̀gbádà gidi tó jẹ́ pé ìjídé tó ní kánrin yàtọ̀ sí Club World Cup tèmi rí pé bóyá wọ́n kàn try láti wò pé pre-season náà ni owó bẹ̀ oníkálukú wọn wò kò ní ṣe pé bóyá kí player àwọn kó wá ṣe gbọ̀ngbọ̀n nìkan pé kó wá kú sórí feed fáwọn láti sọ pé bóyá Club World Cup tó bá di ìjídé gidi wọn wà ní rí wọn lò. Rodri ó play dáadáa láàrin ìṣẹ́jú bíi 65 minutes tó lò òun náà gbìyànjú tẹ̀ àárí pé ó ti ń dé padà sípò ẹ̀ nìyẹn àmọ́ lábẹ́ bẹ́ẹ̀ kí ni ìtumọ̀ wípé bóyá bí ìjídé yìí ṣe ń lọ tí Man City tó fẹ́ kojú àlélà tó bá nà àbí àlẹ́ tó bá nà wọ́n ṣàmọ ẹni tó máa bá pàdé probability bóyá Borussia Dortmund tàbí ká máa wo bí Chelsea bákanbákan pé ó ṣeé ṣe kán bára wọn pàdé tá a bá ní ká fojú wo dáadáa àmọ́ lábẹ́ bẹ́ẹ̀ náà èmi ò ní fẹ́ bóyá kí Guardiola kó o pé dandan gbọ̀n Rodri gbọ́dọ̀ ṣe pàtàkì fóun nínú ìjíde báyìí nítorí pé kí ni ìjíde tí òun ṣèdíje bóyá bí ọlọ́gbọ̀nràngànà bíi Premiership ó jìnnà sí pé bóyá kó ti wá gbáradì kọjá mi tá à ń fojú wò so ẹ jẹ́ àwọn pé Rodri ó ṣẹ̀ṣẹ̀ ń dé padà ni. ok ó yá bákan náà ikọ̀ Man City wọ́n máa kojú ikọ̀ Al-Hilal tábàwò Al-Hilal a rí performance Al-Hilal nígbà tán kojú ikọ̀ Real Madrid struggle kojú ikọ̀ Al-Hilal lè fọwọ́ rọ́ wọn sẹ́yìn ikọ̀ tó wá láti orílẹ̀-èdè Saudi ni wọ́n àmọ́ nínú ìdíje FIFA Club World Cup wọ́n ṣe dáadáa kò sáàníyàn níbẹ̀ wọ́n fẹ́ kojú ikọ̀ Man City pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù tí Man City kó wọlé àti performance agbábọ́ọ̀lù wọn tó ṣẹ̀dí láti farapata mọ̀ sí Rodri ṣé wọ́n rí pé ikọ̀ Al-Hilal ní àǹfààní láti borí Man City
tán bá kojú Man City. ẹ má jà fi rating sí pé bóyá Al-Hilal ló kojú Real Madrid ó bóyá bá Real Madrid play bóyá ó ṣe gbọ̀ngbọ̀n ẹ jẹ́ àwọn oníwo wípé most àwọn big club nínú tournament yìí wọ́n ń fún wa ní múlẹ̀ tí a kọ bí ara sí tábà wo àpẹẹrẹ bí irú ti Chelsea yẹn ó padà yé wa pé múlẹ̀ ni láti má ṣe pé bóyá wọ́n ṣe ipò kíní nínú gúrùpù tó wà pé wọ́n pẹ́ Bayern lẹ̀ tábà wò pé Al-Hilal kojú Man City kò sí bóyá fẹ́ burúburú tó kí Man City kó má ní gbọ̀njẹ̀ ibi tán wá dé yìí wọn ò ní fẹ́ kúrò pé bóyá Al-Hilal kan ló máa yí wọn lágbòdà síná èmi ò rí Al-Hilal against Man City bíi tíìmù nǹkan tó máa serious fún wọn láti sọ pé àwọn fẹ́ ná jùjùjù. so o rí pé Al-Hilal borí Man City àbí. mi rí bẹ́ẹ̀. tó bá sọ pé o rí pé Al-Hilal borí Man City gbogbo alámọ̀ bí ikọ̀ Real Madrid ṣe lágbára tó ta bá ń sọ̀rọ̀ kéèyàn máa lọ ìdíje tá bá wo bí Real Madrid ṣe play kojú ikọ̀ Al-Hilal a máa rí pé kò ń ṣe pé bóyá Real Madrid gbá nǹkan tó special. Raymond, let me help you out. If you look at the setup against Al-Hilal for Real Madrid, you can see that we still have the touches and the inspirations of Ancelotti in that very team against Al-Hilal. But prior to their second match, which is Pachau and that of Salzburg, you can see that the instinct, the discipline, the instructions that Xabi Alonso is trying to pass to the boys is trying to gel out, which implies that at that very match, Xabi Alonso is the coach. But the playing pattern is still that of Alonso. Meanwhile, Courtois let us understand that Alonso is coming in does not imply that very Alonso style of football is going to be an imparted solution immediately for them. So I still see them struggling. Though within that very short time of period, they've tried to shift gradually, not at once. Gradually from that of Alonso pattern of play, Ancelotti pattern of play to that of Alonso. With time in this very tournament, you see the best of Real Madrid. But for Al-Hilal playing against Real Madrid and ending that draw, that doesn't imply that facing Man City is going to be an uphill task. Is going to be an uphill task for Man City against Al-Hilal. And seeing Man City winning that very match against Al-Hilal. ok ìwọ rí Al-Hilal pé wọ́n láǹfààní nígbà tó ń bá ń kojú Manchester City ó yá jẹ́ ká mú kan sí ká tó kúrò bíbẹ̀ Inter Milan àwọn máa gbàlejò wọ́n máa kojú ikọ̀ Fluminense. Inter Milan àwọn náà ò ṣe badly nínú group phase but kojú ikọ̀ tó wá láti orílẹ̀-èdè Brazil a rí pé gbogbo ikọ̀ tó wá láti orílẹ̀-èdè Brazil ni wọ́n kọjá sí ìpele tí ó kàn kò sáàní àní bẹ́ẹ̀ gbogbo wọn ni wọ́n ṣe dáadáa bọ̀ ṣé ìwọ rí Inter Milan yìí pé wọ́n lè ṣe kíní ẹ̀ tán máa kojú Fluminense. wọ́n lè ṣe nítorí pé kí ni tá a bá wo Brazilian style of football when it comes to club football not national team football a rí i pé ó fara jọ Serie A bó tẹ̀ yẹ pọ́n forúkọ jọra wọn náà orúkọ kan náà làwọn méjì ń jẹ́ Brazilian League Serie A Italian League Serie A tó ń túmọ̀ sí pé èmi ò fẹ́ rí nǹkan tó máa ní ìmú ìnira wá fún Inter Milan against Fluminense in the sense that tàbá sábà wo style and nature and culture and character of Inter Milan ó fara pẹ́ ti Brazilian league somehow. So Fluminense fine they've played a lot of matches even coming from their league ó fún wọn láǹfààní pé wọ́n ti ṣe dáadáa league wọn àǹfààní yẹn wá lọ gbé wá sí club world cup tọ́dẹ̀ tún ń bá lọ náà tàbádẹ̀ wo gbogbo àwọn Brazilian team tó wà ní club world cup yìí gbogbo wọn náà lọ proceed to the next stage tó túmọ̀ sí pé against Fluminense against Inter Milan I'm seeing it as 50-50. It's either yes or no for Inter Milan or yes or no for Fluminense. So 50-50 ní 50-50 lójú tó fi wo ìfẹsẹ̀wọnsẹ̀ o rí pé bí a ó ṣú ọ̀fẹ́ nìkan kan àwọn méjèèjì kò tí ì ṣọ́ọ̀fù yẹn kankan. ó yá ní pápápá ẹ jẹ́ n kà sí yín létí Germany Bundesliga fixtures fún 2025-2026 season wọ́n ṣe máa kojú ara wọn lélẹ̀ August 22nd ni àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn máa gbìnàyà ikọ̀ Mainz 05 wọ́n máa wà lẹ́wọ̀n máa gbàlejò Cologne nígbàtí Edenham máa wà lẹ́wọ̀n máa gbàlejò Wolfsburg Bayer Leverkusen kọ́ àwọn náà máa gbàlejò TSG Hoffenheim nígbàtí Bayern Munich máa wà lẹ́wọ̀n máa gbàlejò RB Leipzig Borussia Mönchengladbach bákan náà wọ́n máa gbàlejò ọmọ tó ṣẹ̀dé láti relegation Hamburger nígbàtí Eintracht Frankfurt máa gbàlejò Werder Bremen Freiburg nǹkan àwọn náà máa gbàlejò Augsburg St. Pauli
Napoli àwọn ò lọ relegation wọ́n máa gbàlejò Borussia Dortmund nígbà tí Union Berlin bá ń gbàlejò VfB Stuttgart. Sporting Rem jẹ́ ká wo àwọn opening day yẹn láàrin Bayern Munich pẹ̀lú RB Leipzig. A mọ̀ pé kò tí ó sì jìnnà ó sì di August bọ̀ jẹ́ ká pẹ̀kẹ́ lù ú. Bayern Munich kojú RB Leipzig. Ṣé o rò pé Bayern Munich máa kógo já ní first match yẹn pàápàá jùlọ láti defend the title tí wọ́n gbà ní last season àbá máa fọrùn rán? Tẹ́ bá wo the opening match for Bayern Munich in Bundesliga 2025-2026 season yìí that wọ́n fẹ́ pojú RB Leipzig ó lè múnira wá in the sense that pé RB Leipzig ó ti di traditional team when it comes to Bundesliga for the past 5 seasons now. Kò sí ìwúrí kankan tí Bayern Munich fẹ́ sọ pé táwọn bá pàdé RB Leipzig àwọn máa nà wọ́n ní tinútẹ̀yìn ni tó ń túmọ̀ sí pé a viable opponent for a viable home team for the opening day it will be that for Bayern Munich and RB Leipzig. Mi ò tí ì rí nǹkan tó lè mú ọwọ́ jorí Bayern Munich against though RB Leipzig wọ́n lè jẹ́ team tó kéré lórúkọ àmọ́ orúkọ gbòógì làwọn náà tá a bá wò 5 season wọ́n ti ń wá sí Champions League football àwọn náà ti ń ṣègbìyànjú láti sọ pé àwọn náà fẹ́ win ní Bundesliga bó ti yẹ pé financial status wọn kò gbé ipò tán lé àmọ́ lábẹ́ bẹ́ẹ̀ náà wọ́n sì ń deliver pé àwọn wá Champions League season. So mo rí pé formidable team formidable opponent ní RB Leipzig ló máa jẹ́ fún Bayern Munich for the opening game of Bundesliga season. Ó yá ní pápápá ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn sì jìnnà a sì lọ́rọ̀ púpọ̀ tá a máa sọ nígbà tí season bá ń tẹ̀síwájú. Àmọ́ kó tó di pé mo pẹ̀kẹ́ lu bọ́n ṣe máa kojú ara wọn nínú ìdíje French Ligue 1 ẹ jẹ́ kí n wọnú Facebook ẹ mọ́ gbà pé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa ẹ search fún West Radio 893 FM fanpage lórí Facebook West Radio 893 FM fanpage lórí Facebook. Mo rí àwọn olólùfẹ́ wa good evening commentator Jọlá Oṣó àríyàn ẹ̀rin òun ló send good evening lápá bíbẹ̀ yẹn. Mo tún rí ó tún tẹ̀síwájú ní watching you from Ọ̀yọ́ up Inter Milan yìí náà ní ẹ̀ sì gba Champions League ẹ̀ gba league FIFA Club World Cup àwò bí a máa gbà. ọ̀rẹ́ àgbẹ̀ sàlérè ti padà gbé play fọkùnrin àròrán Mákindé lánàá Ọ̀yọ́ lè ní. Ó ṣùọ̀ fún Ìjọlá Oṣó àríyàn ẹ̀rí. Bákan náà èèyàn sàlérè. Honey drop the feminist ó ní good evening látàpá bíbá Tony Adédògún Anthony Joshua àti òjẹ̀ṣẹ̀ bí àṣà ọ̀gá mi ó ní good evening Mr Raymond how is your day wá dùn bó tẹ̀ jẹ́ pé a fẹ́ rí òjò díẹ̀ lápá bíbá yìí. Ó yá jẹ́ kí n tẹ̀síwájú nínú ìdíje French Ligue 1 Angers wọ́n máa gbàlejò Paris tó ṣe promote sínú ìdíje French Ligue 1 nígbà tí Monaco bá ń gbàlejò Le Havre Auxerre máa gbàlejò Lorient nígbà tí Metz ó máa gbàlejò Strasbourg Nantes máa gbàlejò Paris Saint-Germain Nice máa gbàlejò Toulouse nígbà tí Stade Bretos máa gbàlejò Lille Stade Rennes máa gbàlejò Olympique Lyonnais. Ó yá jẹ́ ká mú ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin Nantes bá a ṣe sọ ti orílẹ̀-èdè Germany lẹ́ẹ̀kan kojú ikọ̀ Paris Saint-Germain kí ló lè sọ pẹ̀lú ìfẹsẹ̀wọnsẹ̀. Ibi tán parẹ́ sí last season náà lọ́mọ tó ti bẹ̀rẹ̀ in the sense that pé stage household name náà làwọn méjèèjì àmọ́ wọ́n ní nǹkan ìmúṣagbára jura wọn lọ. Èmi ò rí pé first day to go is for PSG tó bá máa determine season wọn ní Ligue 1 first day to go in the sense that pé playing against Nantes tàbádẹ̀ wo nǹkan tí Nantes náà fi ń ṣagbára ìyẹn ọmọ Nàìjíríà which is Moses Simon tàwa àti orúkọ ti lọ sí FC Paris. So mo sì rí pé all the way for PSG though too early to call in the sense that pé everybody ṣì wà ní pre-season àti lè sọ́kọ̀ ọmọ olóńjáde ọmọ tó wọlé àmọ́ lábẹ́ bẹ́ẹ̀ náà PSG ò fi bẹ́ẹ̀ sọ pé àwọn máa ṣàǹfààní ṣe àmúlò ọmọ tó ń lọ ta èmi ò fẹ́ rí wọn pé bóyá wọ́n fẹ́ ṣe àkùdé ọmọ kankan but Nantes àwọn ṣe ń kọ́ ọmọ míì wọlé ni so ìdarapọ̀ ìfẹ́ràn yíran ọmọ egun yẹn ó lè má tí ì sí mú Nantes but PSG ọ̀rọ̀ ti yéra àwọn tí mo bí táwọn wà. Àwọn ti jẹ́ ó yá pápá àpàtórí àkókò wa kó tó di pé a lọ sínú ètò káràkátà ẹjẹ́ àwọnú Inter Milan lọ agbáwọ̀ àárín Inter Milan tá a mọ̀ sí Eric Mkhitaryan ó ti sọ̀rọ̀ ó nínú ikọ̀ Inter Milan lòún ti máa rìtáyà ó ní kò sí pé òun lọ orílẹ̀-èdè Saudi àbóhùn òun fẹ́ lọ gbowó àbóhùn lọ Inter Miami kan ní MLS wípé ọ̀rọ̀ owó ò kan òun ò pé kóun gbá bọ́ọ̀lù kóun sì rìtáyà ní ó kan òun kí lórí sọ pẹ̀lú kan tí Eric Mkhitaryan sọ yẹn. ohun tó wù mí òun wọ̀ nǹkan tó ń Mkhitaryan lòun ti sọ jáde yẹn mo rí wípé tá a bá sábà wo Inter Milan tá a bá ní ká máa name one or two ó common sí Serie A team big team Juve AC Milan Inter Milan Napoli Roma Lazio these are team tó yẹ pé àwọn agbábọ́ọ̀lù wọn tó máa ti di àgbà ọ̀jẹ̀ wọ́n máa ń padà wá nínú management board wọn ni be it director of this director of that tàbí academy this academy that
ọmọ padà so Mkhitaryan ti lè rí pé bóyá ọjọ́ lòun ó dá nínú ikọ̀ Inter Milan láti di alámòjútó ó lè wá wò pé òun èyí tó máa fi wá kọrí sí Saudi àbí USA kan níbí yìí o èyí tó ń gbá lórí pápá òun fẹ́ fi àrògbẹ́ bóyá láìpẹ́ láì jìnnà sí ó lè sọ fún wa pé òun ti ń lọ àmọ́ fún yín pé láti sọ pé ibi tóun fẹ́ parí ẹ̀ sí ni ẹjẹ́ a máa wò pé tó bá parí Inter Milan máa fi nǹkan kan pàtàkì kan lọ láti tẹ̀síwájú. ó yá ní pápá àpájẹ́ ká wọnú ikọ̀ Liverpool ẹ̀yin tẹ́ ẹ bá ní ikọ̀ Liverpool ò lówó Liverpool ò jọ àwọn kan ó yá ẹ gbọ́ owó tí Liverpool ti ná àwọn mọ́ra wọn má jẹ́ ń sọ̀rọ̀ àti ìdèbí bá aṣọ tá a wá kàròyìn sáwọn olólùfẹ́ wa létí lẹ́nìí ni ó yá Florent Wirtz 115 million ni wọ́n ná lórí rẹ̀ nígbà tí Jeremy Frimpong kọ́ 29.5 million ni Ami Percy 1.5 million nígbà tí Milos Kakes 40 million Giorgio Mamadashvili kọ́ 29 million gbogbo owó tí Liverpool ná lápapọ̀ jẹ́ 260.5 million pẹ̀lú owó tí Liverpool ná ó ti pẹ́ kó tó di pa tẹ̀síwájú ká gbé ìkọlù tó wọlé. Hello. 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 Àfààyàn tán. Ẹ̀ta fààyàn tán. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń sọ̀rọ̀. Mr. Tony láti ojú ọ̀nà. Anthony Joshua tí ó jẹ̀ṣẹ́ mi ìdárúkọ ẹnìkan kan mo láwọn kan ò lówó. Ó yé wa alówó àfẹ́ra péyà ni o ẹ má wulẹ̀ ẹ má ta fààyàn o ẹ ta fààyàn tán. Anthony Joshua club wo lẹ́ ń support club wo lẹ́ ń support. ẹ fẹ́ káwọn èèyàn tún máa. mo bí yín léèrè ni. Mayu mo support. Mayu wá lówó ṣe rí kéń jẹ̀bi ṣé Mayu ò lówó ni. Arsenal for life Arsenal ni wa. ṣe fẹ́ máa deny club yín ni ẹ má. Arsenal ni wa ẹ má wọrí ẹ má tàpá. Arsenal ló wà bí wọ́n ti lọ. ó yá Sporting Rem pẹ̀lú owó tí Liverpool ná ṣé a fẹ́ sọ pé wọ́n make statement ni àbí kí la lè sọ 16.5 million ó ti pẹ́ tí Liverpool ti náà ru owó báyìí gbẹ̀yìn. ṣé Liverpool ṣáà ń wo profitability and sustainability ru Premiership kó bá yẹ pé inú wọn máa lọ dùn ju nǹkan tí ó yẹ tó ń ṣe lọ Salary ń fojú ẹgbẹ́ kan wò mí èmi pìtì wọn ni o ìgbà yẹn ni ẹ fi máa jáde tán sí i tán máa wò pé ìgbà tẹ́ ẹ̀ náwó ìwọ̀n kọ́ṣọ̀ wọn á jẹ́ kán kó sínú ṣúgà wọn tán bá ti wá kó sínú ṣúgà tán wọ́n á yọ àdá tí wọ́n láti wá kọ́kọ́ àwọn fẹ́fẹ́ wọn but all well and good it shows they have statement of intent they really mean the business not that they are sitting back these are some of the things that Guardiola refused to do for last 2 seasons that really caught on him last season if you remember vividly nígbà tó gba ẹlẹ́ẹ̀kẹta yẹn he went relaxed but for the fact that pé àwọn ó súnmọ́ number 1 I mean ó jìnnà sí number 1 ó wà ní position 2 àwọn gọra wọn nǹkan tó yẹ káwọn náà ṣe àwọn náà ṣe má sì dídẹ́ òwe òkè pẹ̀lú àwọn ó ti wọ lubrication tí mo sì ń lò yìí jẹ́ ọ́ìlì wọn padà ọ́ìlì wọn ó gbà ó dẹ̀ lọ relax now Liverpool doesn't want to do that he is doing a reinforcement in all strategic position at the field of play be it 2 or 3 at a go in a position in the bench. Definitely not every one of them will start for Liverpool but I believe there is mutual understanding before they sign that probably at the end of the season in 40 to 55 matches probably if you have 25 to 30 matches you should be okay regardless of what we are paying you regardless of what we are expecting from you so I'm seeing Arne Slot Liverpool trying to make a statement of intent in that their intention to continue to win Premiership and at the same time going for a serious tournament in FA Cup, in Carling Cup, and thereabout in club in Champions League football. So to me, that Liverpool is making that reinforcement is a good development for them. Sporting Rem tá a bá wo direction tí Arne Slot follow a máa rí pé direction ìfẹ́ jọ direction tí Jurgen Klopp follow ikọ̀ Liverpool wọn ò fẹ́ ní point man tá a bá sọ pé ok lágbájá báyìí ní point man tó jẹ́ scorer tó jẹ́ number 9 prolific striker fún wọn a máa rí pé Mohamed Salah ọwọ́ ẹ̀gbẹ́ bí a kí midfielder wá score àbí kí defender Virgil van Dijk kó mo forí mi àwọn fún wọn ṣé o rò pé pẹ̀lú irú 2.16 million tí wọ́n ná o rò bóyá kán gbé point man like kán gbé striker ṣé kò ní backfire ní next season. Raymond, I understand you. Every club has his own school of thought and Liverpool school of thought right after danning their legend I think that should be
Kenny Dalglish. Right after him, that he tried to manage Liverpool back then. That was when Liverpool stopped having a striker in person of Owen and Fowler. That is their major striker then. Come that of Cisse. After then, Liverpool stops having a normal striker. One nígbà kan Peter Crouch. Is Peter Crouch a normal striker? Agbọ́wọ́wájú náà ni Peter Crouch. It doesn't matter. Agbọ́wọ́wájú oríṣiríṣi. Is he a point man? No, Peter Crouch is not a point man. He isn't. So to me, that Liverpool squarely based on that school of thought that it doesn't matter the kind of style of football you want to play. Make sure your right flank and your left flank is as good as anything with the support of your base, which is the midfield. Liverpool has been growing in wings with that. Jurgen Klopp tried to promote that. Not even try. He promoted that idea and they flourish in it. Why changing that kind of situation? With that of Man City, that is where I believe you want to go to. That Man City have a striker in Haaland. Fine. But without the bane of structure of Guardiola, we all see the way Haaland struggles. In person of what his own school of thought is, have a solid midfield that knows how to distribute the ball, knows how to hack the opponents down, not in terms of strikers. You can see when he was in Barcelona, Ibrahim was as not good as anything to him. Same thing applies to Eto'o, though Eto'o forced himself on him. So we can see that every coach or some of these clubs has a school of thought. You can't tell me a Chelsea will play without a striker. Why are we clamoring for Chelsea to have a normal 9 that can operate independently without even the support of the midfield? Tradition Chelsea ni. That is their own tradition. That is their own tradition. We all see that of Man U. That is their own tradition. That of Tottenham, they have their own tradition. But for Liverpool, I believe this is their own tradition. Set up wọn nìyẹn. They are trying to follow it. Ó yá ní pápápá torí àkókò wa jẹ́ ká lọ nínú ìdíje championship àmọ́ nínú championship táwọn lọ o àwọn tí omi gbé lọ nínú championship la fẹ́ wọnú rẹ̀ lọ ikọ̀ Leicester City àwọn àti olùkọ́ni wọn Van Nistelrooy wọ́n ti Man U síbẹ̀ ṣó mi gbé Man U lọ ni Leicester City ti pín gàrí pẹ̀lú olùkọ́ni Van Nistelrooy. Van Nistelrooy darapọ̀ mọ́ Leicester City kò sí reinforcement kankan fún olùkọ́ni Van Nistelrooy. Ojú ìwòye wọn ni pé kó gbé wọn escape relegation mọ́ nígbẹ̀yìngbẹ̀yìn kọ́ omi yẹn gbé wọn lọ wọ́n ti wá pín gàrí. Ṣé o rò pé good decision ni fún Leicester City láti pathway pẹ̀lú olùkọ́ni Van Nistelrooy? Exactly, good decision so that Nistelrooy á lọ tún kó láti fi tó ti kó. Ó ṣe àkùdé ààrẹ nígbà tó ń gbaṣẹ́ olùkọ́ igbákejì Man U yẹn láti fi tó ti ń bọ̀ tó ti gbé tíìmù kan wọ Champions League tó ti qualify wọn tó win league. Ó wá rò pé torí ìfẹ́ àbí torí pé kọ́ máa lè rí ẹ nírí pé ó kú iṣẹ́ ọmọ ọ̀dọ́ rere ó wá gbágbákejì. Yorùbá dẹ̀ ní igbákígbá ní igbákejì àpẹẹrẹ náà la padà rí yẹn dó ó ṣe wọn bá tiẹ̀ láàrin bíi máàsì méjì kan tó play fún Man U tàti wò pé messiah Man U rè but at the end of the day taking that job with Man U is a flop on his own side. Ó yá ní pápápá kó tó di pa tẹ̀síwájú kọ́ jẹ́ àwọnú Facebook. Abiola Olumide Abayomi ó ní good evening. Tony Adedo ó ní sorry I will help you bring tea. Ó tún wá sọ pé I will not bring tea again. Àkílódé ṣé torí a sọ pé ẹ lówó ó dáa náà ẹ lówó ṣèbẹ́ ti gbẹ́gbẹ́ defender. Ó yá ní pápápá ó dinú ikọ̀ Barcelona. Barca president Laporta èdè Gẹ̀ẹ́sì náà fi kọ́ ẹ̀jẹ̀ nǹkan sí yín létí. Ó ní the renewal of Frankie de Jong is going in the right direction. We want him to stay for many years. He's a pillar of the team. As Koeman says, I hope he stays. He wants to stay and I know he's happy at Barcelona. I don't see any major problem. Pẹ̀lú ọ̀rọ̀ tí president ikọ̀ Barcelona sọ. Who is the pillar of the team? Wọ́n ní Frankie de Jong ní pillar of the team. Why this guy dey whine us now? The guy wey be say dem dey owe money. The guy tell dem say if I wan go, you pay me all my money. Okay, if you no want me go, add me to the list. Even if you no play me for first 11, fine, I dey okay. Shebi na for me to recollect my pension. At the end of the day, dem go still pay the guy. But telling us now say the guy he be the pillar of the team. Which kind of pillar? For training field, for training ground, or for normal football playing field? Abeg make the guy know dey whine us o. Ó yá Sporting Rem ikọ̀ Barcelona ò lówó. Báwo náà ṣe ń ṣe tí wọ́n fi ń gbé agbábọ́ọ̀lù tí wọ́n fi ń renew contract? Barcelona no dey sign big name. If you check wetin their man talk yesterday wey Salere read to us, they talk say they get La Masia. No be say Barcelona dey really do reinforcement for dem team.
na to reinforce from the academy, gel them with that star-studded team wey be say they don buy 3-4 seasons ago. Like for example now, if you get that kind striker for your team, you no go lay him off. But the money wey be say dem hold am, Lewandowski too now, he no fit come and tell us say he dey collect him money sharparly every week. We know the kind team Barcelona be, but for now it's more or less like saying they want to relegate Barcelona. If they should look dem book, Barcelona go dey relegated, but La Liga no wan do that. UEFA no wan let dem market loose, because if you dey talk team wey be say the face of UEFA, Barcelona dey there. They no just push them anyhow. But at the end of the day, make Laporta no come out come tell us say this guy from Holland wey you made mention now, he be their pillar for them team. I no believe that one kind thing. Ó yá ní pápápá ó di inú ikọ̀ Real Madrid. Trent Alexander-Arnold ti sọ̀rọ̀ ọmọ tí Liverpool jágbà lọ́wọ́ ikọ̀ ọmọ tí ikọ̀ Real Madrid jágbà lọ́wọ́ ikọ̀ Liverpool. Ó ti sọ̀rọ̀ Gẹ̀ẹ́sì náà ló fi sọ, ẹ jẹ́ n kà sí yín létí. Ó ní the history of this club shows that we win trophies and that's what we do. It's part of the DNA of the club. That's our aim and ambition and that's what we want to do as a team. Ọ̀rọ̀ tó sọ yìí ṣóòótọ́ wà nù rẹ̀. Ọ̀rọ̀ gidi ni. It shows apart from Eshingbe, àwọn footballer kan wà tó yẹ pé tọ́n bá ti make a lot of impact in their former club. He has won the Champions League, he has won the Premiership, FA, Carling Cup, name it. Individually, he might have won one awards or the other, but when it comes to club football, from where he's coming from, he has won it all. And coming down to Real Madrid, he has an intention, he has an ambition for him to make that name. He's serious about it. Though I'm not a fan of his, because I've said it here, the major assignment he signed for, he might not be able to deliver on that. But having an impact at the forward base of the team, definitely I'll give it to him. That he is making that intention and that ambition known to us now is a good development from that. Ó yá bákan náà ìdíje EPL tó máa gbìnà yásà tuntun, àwọn ìgbésẹ̀ kan ti wà lórí rẹ̀ o. Ìfọ̀rọ̀wérọ̀ máa wáyé láàrin àwọn oníròyìn àti agbábọ́ọ̀lù àti àwọn olùkọ́ni títí wọnú dressing room. Ìfọ̀rọ̀wérọ̀ máa wà pẹ̀lú ìgbésẹ̀ tí àjọ tí mójútó líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ìdíje Premiership League pẹ̀lú ìgbésẹ̀ tán fẹ́ gbé. Ṣé ìwọ ò rí pé ó máa ní ọ̀nà kan tó máa gbà affect ìdíje yẹn, àbí ìgbésẹ̀ tó dáa ni láti máa ní ìfọ̀rọ̀wérọ̀ tó bá ti di pé bí wọ́n ti wà ní half time? Raymond, you are once a footballer. Tá bá ń gbá bọ́ọ̀lù lórí pápá bóyá ní half time, probability pé okay bóyá Chelsea ni mí, you are Man U, àwa ti ń ná yín bíi 2-0 ní first half, àwa gbá ìdíje yẹn tán ní abala alákọ̀ọ́kọ́. Salere wa jẹ́ reporter, ó gbé máìkì sí mi lẹ́nu. Ṣọ́rọ̀ dúdú ni màmá sọ àbọ̀rọ̀ kíkan lápá tèmi, ọ̀rọ̀ dúdú ni. Bọ̀ lápá Raymond tó jọmọ Man U, ṣé kò ní kanra mọ́ reporter tó gbé MIC sílẹ̀ ní ọ̀gẹ̀dẹ̀? Bẹ́ẹ̀ ni ó máa kanra mọ́. ibi tí jàǹbá ti wá wáyé bẹ́ẹ̀ nìyẹn pé okay o, àdúró to my own observation ni o, àdúró tẹ̀ ń gbà lọ́sẹ̀ọ̀sẹ̀ yìí ó ní nǹkan kan tó yẹ káà náà máa jágbá lọ́wọ́ yín padà. Player tó bá misbehave after first half tàbí second half tán parí, ta oníròyìn tó ń bá tó bẹ́ẹ̀ ẹ wá wo irú iṣẹ́ tán dálẹ̀ yìí o, àwọn oníròyìn obìnrin lè máa rí bẹ́ẹ̀ jù. No be England, ọmọ nǹkan tó fẹ́ fi kíní ẹ̀ achieve, tó máa fine player kan lẹ́nu fine player kan lọ́la tó ń sanwó, tó máa bí lórí ọ̀rọ̀ ló máa ṣe. So idea yẹn I'm not in support of it. Because tàbá ní pé ká wo team talk láàrin olùkọ́ni sáwọn agbábọ́ọ̀lù ni ó yẹ kó wáyé ní half time yẹn. Bọ̀ pẹ̀lú àwọn oníròyìn tó máa wọ dressing room máa dá àwọn agbábọ́ọ̀lù dúró lórí pápá máa fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Èmi ń wò pé ó máa ṣe àkùdé bá ìdíje yìí. Even gan manager àbí coach àbí trainer gan wọn afárá kó ń bẹ̀ tó bá wò pé mo fẹ́ bá àwọn ọmọ mi sọ̀rọ̀, àwọn agbábọ́ọ̀lù mi sọ̀rọ̀ tó tilẹ̀kùn mọ́, ìgbà yẹn ló máa di abuse of kinní kan, violation of this, violation of that. Wọ́n kàn máa san á máa gbèsè mọ́ lórí ni. So to me it's not a good development when it comes to sport journalism. To me it's not.
ó yá nínú ikọ̀ Real Madrid bákan náà Vinicius Junior ti sọ̀rọ̀ ó ní ikọ̀ Real Madrid ni òun máa parí kàríà òun sí pé kò sí nǹkan kan tó lè gbé òun kúrò nínú ikọ̀ Real Madrid pé òun really nífẹ̀ẹ́ ikọ̀ Real Madrid ju ikọ̀ kíkọ̀ káàkiri àgbáláyé lọ pàápàá jùlọ olùkọ́ni tí wọ́n ṣẹ̀ gbé wọnú ikọ̀ Real Madrid olùkọ́ni Xabi Alonso pé inú òun dùn sí òun nífẹ̀ẹ́ rẹ̀ gan pẹ̀lú kan tí Vinicius Junior ṣó ń wá ní Real Madrid ni àbí ìwọ rí pé ibẹ̀ ló máa parí kàríà rẹ̀ sí. This statement, this should be the third time statement yìí máa jáde. Ayé Zidane ó jáde, ayé Ancelotti ó jáde. Mo nífẹ̀ẹ́ Real Madrid bẹ́ẹ̀ ni màá parí sí. Alonso náà ti dìde more or less like I'm loyal sir, at your service sir. If the way you want me to do, I'm going to do it. But at the end of the day, he is a Brazilian. I've never seen a Brazilian that ends his career with Real Madrid. Of recent modern football, I have not. tábà wá wò káàkiri àgbáńlá ayé yàtọ̀ sí ikọ̀ Real Madrid ikọ̀ wo ló rò pé ó lè fìfẹ́ hàn sí Vinicius Junior tí Vinicius Junior máa wò pé jẹ́ n fi ikọ̀ Real Madrid sílẹ̀ kí n darapọ̀ mọ́ wọn. Ikọ̀ tó tún lè lọ náà kò ju Saudi náà lọ pẹ̀lú owó ó lè di 29-30 sí Real Madrid bọ̀ pé bóyá ibẹ̀ ló máa parí ẹ̀ sí yẹn I doubt it. ó yá kó tó di pé a lọ sínú ètò káràkátà jẹ́ amúkànsíká tó wọnú bẹ̀ lọ agbáwọ̀ iwájú kan wà nínú ikọ̀ Real Madrid ọmọ léńjẹ táǹṣẹ̀ promu Gonzalo Garcia ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta tí ó ti gbá ó mi àwọn mẹ́ta ó sì ṣe 260 minutes kí la lè sọ pẹ̀lú agbáwọ̀ iwájú yìí. It's just a room for development. Àtàbà wo structure Real Madrid ọmọ tó bá wá láti academy wọn tàbí tó wá láti second fiddle team wọn ó máa ń nira díẹ̀ àfi tó bá yẹ pé ó jáde lọ tó padà wá ló máa ń rí breakthrough yẹn èrò àtẹ̀sí yẹn once in a while nírú ẹ̀ máa ń ṣẹlẹ̀ so mo rí Gonzalo Garcia yìí pé àfàìmọ̀ kó máa yẹ kó máa padà tá síta tó máa jẹ́ bye bye clause tàbí sell on clause ó máa wà lórí ẹ̀. ó yá pápápá ó yá àti darapọ̀ mọ́ ètò káràkátà kàkà sáwọn olólùfẹ́ wa létí ikọ̀ Arsenal àti ikọ̀ Tottenham ìjàkú akátá láàrin àwọn méjèèjì ni o wọ́n fẹ́ gbé agbáwọ̀ àárín ikọ̀ Crystal Palace lámọ̀ sí 26 euros Eberechi Eze 68 million ní Crystal Palace gbélé lórí Arsenal àti Tottenham wọ́n ń jà lé Eberechi Eze lọ́wọ́lọ́wọ́ báyìí ṣé agbábọ́ọ̀lù bíi Eberechi Eze ní Arsenal nídìí ni àbí ṣé Tottenham ló nídìí ẹ̀ jù ni. Tottenham ló nídìí ẹ̀ Arsenal àwọn kan máa fẹnu nájà níjàre ọ̀rọ̀ wọn tá a bá ní a máa pẹ́ kẹ́lù sí i àtúndà wípé bóyá à ń bú wọn ní àdẹ bú wọn ìṣe wọn ni kò jù bẹ́ẹ̀ lọ. ó yá ní bákan náà nínú ikọ̀ Tottenham agbọ́wọ́ ẹ̀yìn ikọ̀ Tottenham Cristiano Romero 27 years old 60 million ní Tottenham gbélé lórí o ẹ̀yin tẹ́ bá fẹ́ rà wọ́n ní bó dín 1 kọ́bọ̀ àwọn ò ta Atletico Madrid ló ti fìfẹ́ hàn sí àmọ́ Tottenham ní rárá pé tówó yẹn bá dín ní 60 million àwọn ò ní ta 60 million fún Christian Romero ṣé wọ́n rí i pé Tottenham ti fẹ́ ṣàṣìṣe ṣé ó tiẹ̀ yẹ kí wọ́n ta Christian Romero. Exactly the way you've said it Raymond, that is what is on my mind in the sense that Romero is not just a footballer in Tottenham, it's a core staunch defender for Tottenham. When he has an injury we all saw and we all see the way they miss him at the field of play, that they want to sell him to Atletico Madrid or any other club out there. It should be a wrong decision on their side. Even their new coach, I don't believe he should sanction that. tábàtẹ̀ wo performance Romero nínú ìdíje Europa League final a rí impact ẹ̀ ní ọwọ́ ẹ̀yìn kan tọ́tàn tí ò bá sí bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn. As you have said, meanwhile maybe they want to flush out the loyalists of Angi. Tàbá wo nígbà tí ìfisọ̀rọ̀ orí afẹ́fẹ́ Angi wípé àti dá dúró kó máa lọ. Romero wà náà player tó yẹ tó jáde sọ̀rọ̀ pé àkílódé so Daniel Levy àwọn ìgbésẹ̀ kankan tó ń gbé yẹn ó lè padà jẹ́ ìpalára fún Tottenham bó ṣe ń bá lọ yìí. ó yá bákan náà ikọ̀ Napoli àti Juve àwọn ti wọnú ikọ̀ Manchester United lọ wọ́n níṣẹ́ ìrọ́mọtẹ́ lẹ́ẹ̀fẹ́ mọ́ tẹ́ gbé lọ ikọ̀ Chelsea láwọn ọ̀rà 25 million Jadon Sancho wọ́n ní àwọn rẹ́dí àti kólẹ̀ o àmọ́ owó ọ̀yà rẹ̀ ti ń gbà lọ́sọ̀ọ̀sẹ̀ 250,000 weekly wages rẹ̀ ìyẹn gangan nìṣòro tí ń dá Jadon Sancho láti darapọ̀ mọ́ Napoli tàbí Juventus. Napoli àti Juventus àwọn ti fìfẹ́ hàn àmọ́ owó tí Jadon Sancho ń béèrè fún lẹ́yìn wọn ò lè san. Kí ni Man U lè ṣe láti offload Jadon Sancho? Jadon Sancho ni kò mọ nǹkan tó máa ṣe fúnra rẹ̀ láti offload rẹ̀ because òfòlé ẹni òfò ẹlòmíì ni bí Sancho bóyá ń bá lọ yìí ọjọ́ orí sì wà ní ọ̀dọ̀ ẹ̀
ó sì ní ọjọ́ orí láti gbá bọ́ọ̀ dáadáa àmọ́ kó má wò pé owó yìí dandan mi ní dínkù sẹ́ẹ̀ kò ní dínkù ló fi padà wá láti Dortmund táwọn ò pé wọ́n ṣa owó yẹn sí méjì tí máa yí gbàgbà yẹn kò ní dínkù ló bá jáde lọ sí Chelsea tí Chelsea fi ń san bí 75% of the money tí máa yún san 25% mo ò ní dínkù ní Chelsea fi dá padà tán padà san £5 million fún Man U ara ẹ̀ náà ló tún bá bọ̀ yìí Fenerbahce ti approach ẹ̀ ìyẹn Mourinho kò fẹ́ dán òkú náà ni Juve ló tún wá yìí kò fẹ́ dán òkú Napoli tó wá yìí kò tún fẹ́ dán òkú náà ni ìgbà wo ló wá mọ̀ tí àǹfààní yìí ò ní bọ́mọ lọ́wọ́ tó bá ran kankan wípé òun ò ní dán òkú kò ní Man U lára láti sọ pé kó máa jókòó kalẹ̀ káwọn máa sanwó fún wípé Man U wọ́n manage wọ́n dílé wọ́n ṣe kíní kan yẹn ẹja àkọ́kọ́ gbé gbogbo yẹn sẹ́gbẹ̀ẹ́ bọ̀ wọ́n làwọn ò fẹ́ nu tíìmù àwọn mọ́ bó tiẹ̀ jẹ́ pé kò ń ṣe club kóòsì gangan ni ò fẹ́ báyìí kan sí Amorim bá fẹ́ ni kò yẹ kó yẹ ọ̀rọ̀ yìí tí kò sì máa wọlé tó báyìí. Sporting Rem ò wò báyìí pé àwọn agbábọ́ọ̀lù tó bá ti ń hùwà bíi eléyìí ṣé kò ń ṣe pé wọ́n ń fi gbogbo ọ̀nà láti punish ikọ̀ yẹn because kí ló lè nínú wípé ok 250,000. so punish ikọ̀ ni àmú punish rẹ̀. ó yàyàn lẹ́nu nígbà tán ní pé ok o máa bọ̀ nù tíìmù wa dín owó rẹ̀ kù. ó tún máa ní playing time ní Juve ju Napoli gan lọ because tá a bá wò pé Napoli tó tí Napoli náà lọ́wọ́ fẹ́ gbé yìí àwọn tí wọn ò ní jó tètè máa rí bọ́ọ̀ gbà wọ́n pọ̀ ń bẹ̀ do ó lè ní playing style tí content wà o but ẹ má jà wá gbàgbé pé Sancho fúnra rẹ̀ play to the gallery ni Conte ó lè má fẹ́ fara mọ́ nǹkan bẹ́ẹ̀ àwọn agbábọ́ọ̀lù tó máa ń entertain. exactly but tó bá lọ Juve ẹni tó lè bá ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn kò sí ní marking ni kò dẹ̀ sí nípò tó níwúrí ní Juve lọ́wọ́lọ́wọ́ ẹ̀ àmọ́ dín owó ẹ̀ kù lọ síbi tó fẹ́ lọ o ti lọ Germany ó rí gbá o padà sí England ó rí gbá tó ń túmọ̀ sí pé bóyá tó o bá tún jáde tó lọ Italy ó ṣeé ṣe kó rí gbá dandan kan ni kó jẹ́ pé 250 yìí náà ló fẹ́ máa gbà. Chelsea tó tún jẹ́ escape route fún wọn ní kó dín owó rẹ̀ kù olóhùn lè dínkù so decision yẹn ó le díẹ̀ fún. Sporting Rem jẹ́ àfi Sancho sílẹ̀ ká tẹ̀síwájú nínú nǹkan Man U bákan náà Man U náà ti ń fìfẹ́ hàn sí agbọ́wàrin kan Paris Saint-Germain tá a mọ̀ sí Warren Zaïre-Emery 19 years old ni agbọ́wàrin ni Man U fẹ́ gbé a sì mọ̀ pé Man U nílò àtàmátàsí pẹ̀lú agbọ́wàrin tí Man U ní sínú ikọ̀ wọn Bruno Fernandes Mason Mount Kobe Mainoo Manuel Ugarte wọ́n sì ní Casemiro síbi bẹ̀ wọ́n sì láwọn ọmọ léńje tí wọ́n sì tán promote ní láti inú wọn ni Kukonki wà ṣé Man U sì nídìí agbọ́wọ́ àárín sí àbí tí wọ́n bá tẹ̀ fẹ́ gbàgbọ́wọ́ àárín kan lọ fún agbọ́wọ́ àárín tó ṣe kàn rè. lójú àwa olólùfẹ́ Man U àti àwa yànnàná eré ìdárayá àwa lè wò pé Man U ní ìdí ẹ̀ kí Amorim rí pé òun ní ìdí ẹ̀ láti fi deliver nǹkan tó ń fẹ́ àmọ́ lábẹ́ bẹ́ẹ̀ náà àwọn tí wọ́n ti kọ́ lẹ́yìn ó ṣe méjì kó ṣàtìlẹ́ mẹ́ràn tí Emery tó bá kún Mount tó kún Diallo tó kún wọ́n sì ní Fernandes wọ́n sì ní Casemiro Ugarte wọ́n ti ń lọ bí 6 sí 7 bẹ́ẹ̀ èwo ló mẹ́ ní starting bet nínú wọn nínú nǹkan tó dẹ̀ kù Man U báyìí sí tí èmi rò pé ó yẹ Amorim mójútó defence àti striking position kó tiẹ̀ kọ́kọ́ fi midfield yẹn lẹ́nu ọwọ́ àárín yẹn bíi méjì ni mo rò kó lè yọ bíi jìgá kó ń bẹ Mount àti Casemiro ó máa kú 3 sí 4 àwọn promoted team àwọn amateur academy ẹ̀ wá kọ́ṣẹ́ lọ́dọ̀ àwọn eléyìí kí ló dé fẹ́ tí mo fi sọ pé kó yọ Mount bíi jìgá ni pé injury out so ó wà prone to injury so èmi ò bá wò pé defence and the front ni kó mójútó. ó yá jẹ́ ká sáré mú ròyìn nínú ikọ̀ Fulham ká tó wọnú ikọ̀ Liverpool nínú ikọ̀ Fulham ti sọ̀rọ̀ wọ́n ní àwọn ò ta agbọ́wọ́ wájú wọn tá a mọ̀ sí Rodrigo Muniz pé owó tí ẹ̀ báyìí kó wá ikọ̀ Leeds ló di pé lọ́n kanlẹ̀kùn ikọ̀ Fulham wọ́n ní àti ẹ̀ ní sílẹ̀kùn fún yín débi pé ẹ béèrè pé agbábọ́ọ̀lù olówó available nínú ikọ̀ wa ó yá bákan náà ikọ̀ Liverpool ti ṣíwèé o wọ́n ti fẹ́ gbé agbọ́wọ́ ẹ̀yìn ikọ̀ Crystal Palace wọ́n fìfẹ́ hàn sí ni wọ́n sì ti ṣíwèé tán fẹ́ fi gbé wọ́n ní ó yá o Maguire 24 years old defender làwọn fẹ́ gbé sínú ikọ̀ Liverpool ti ná 216.5 million wọ́n tún fẹ́ gbé best player nínú ikọ̀ Fulham nínú ikọ̀ Crystal Palace
Sporting Rem. Ara wo ni Liverpool fẹ́ dá last season. Liverpool is showing statement of intent and intention to be precise focus in the sense that pé tẹ́ bá wo most àwọn tó ti sign ẹ̀rí pé bíi midfielders àti defenders wọ́n ti wá fẹ́ gbé Gui ta ló yẹ kó gbé Gui tí ó ń ṣe Man U. Bọ́ tí Liverpool bá tún sign irú eléyìí sìn àwa ò pé Liverpool wá fún di pa ta náà dẹ̀ fẹ́ fi replace probably maybe Konate. Sọ pé Konate kò ń ṣe pé bóyá natural role ẹ̀ gangan ló ń gbà yẹn wọ́n convert ẹ̀ síbẹ̀ ní ìyẹn Jurgen Klopp. So mo rí pé tó bá Pierre Konate mọ Van Dijk tí Gui náà tún wà ń bẹ̀ àbí tí Van Dijk ta wò pé bóyá ó ti ń rẹ̀ àgbà ti dé tán wá ń Pierre Konate àti Gui papọ̀ tó tún wọ́n sí pé solidification ẹ̀yìn yẹn ó tún máa wà okay dáadáa. Àwọn tó máa kojú Man U àwọn kojú Chelsea àbí Man City tó wá di pọ́n kólé wọn lọ́wọ́ àmọ́ a rò pé bóyá continuation ní lóòótọ́ but statement of intent but ẹni tẹ́mi rò pé yẹ kó sign Gui ẹni tó yẹ kán lé wọn tí ì lé ìyẹn ni Man U. Ó yá o nínú kásókò dípa tẹ̀síwájú káwọnú Facebook lọ Abe Lincoln mo rí ọ ó ní good evening Mr. Raymond and Sporting Rem well done o ó tún tẹ̀síwájú ó ní I really enjoy you both àwa náà enjoy rẹ bó ṣe yí sókè lálánú ilé. Abe Lincoln tún sọ̀rọ̀ ó ní Sporting Rem fully back now or you will still run away back when Madrid lose ó yá dá wọn lóhùn. Are you sure this is what the guy is saying? I would have loved that he is here live. Abe Lincoln not run away but my team manager understand me very well. Ó yá jẹ́ ká wọnú ikọ̀ Newcastle wọ́n ní ìbẹ́ta làwọn fẹ́ bí o wọ́n ní agbọ́wọ́ aṣọ́lé ikọ̀ Burnley tá mọ̀ sí James Trafford wọ́n làwọn fẹ́ gbé winger Anthony Elanga wọ́n àwọn tún fẹ́ gbé wọ́n tún tẹ̀síwájú wọ́n ní aníkọ̀ lápá bíbẹ̀ jẹ́ àpì kẹ̀kẹ́ tó tẹ̀síwájú. Hello. Oh, ìpè yẹn rè. Sporting Rem ó yá Newcastle ti fìfẹ́ hàn sí aṣọ́lé ikọ̀ Burnley tó ṣe promote inú ìdíje EPL James Trafford. Ikọ̀ tó mọ nǹkan tó fẹ́ nù kò dàbí àwọn kọ̀ọ̀kan tó yẹ pé ẹnu ni bí àjàkàrà. Tán lọ ná ta káàkiri. Èmi ò wá mọ̀ o. So da Newcastle nínú mẹ́ta tán kólẹ̀ yìí ipò wọn ò ní bà kan bẹ́ẹ̀ mi ì rí bẹ́ẹ̀. Lọ́wọ́lọ́wọ́ gan ìròyìn ti fi léde pé James Trafford ti agree láti darapọ̀ mọ́ ikọ̀ Newcastle. It's a good development as well. So Anthony Elanga nínú ikọ̀ Nottingham Forest bákan náà wọ́n láwọn fẹ́ gbé ṣé o rí pé Anthony Elanga lè darapọ̀ mọ́ má gbà pé Nottingham Forest náà àwọn náà máa kópa nínú ìdíje Europa League Newcastle Champions League ṣé Anthony Elanga lè take decision pé ok mo fẹ́ gbá Champions League football láti darapọ̀ mọ́ wọn. Ó possible ta ló fẹ́ wà ní Europa tí ó ní fẹ́ gbúrò Champions League football ẹ mọ̀ pé vibes yẹn though to me mo sì máa ń wò pé Europa is still more difficult than Champions League football to me but that vibes that ovation that entertainment that publicity for Champions League football ó ń jẹ́ kí àwọn footballers sọ pé kò sọ́gbọ́n èèyàn mélòó ló ń wo Europa èèyàn mélòó ni ò ní fẹ́ wo Champions League football and this kind of for me stats tí ó tún wá ń jáde sí ìjọba pé more or less like you want to play a league tún ni you go home you come away ẹni tó bá play ní Monday kọ́ ló máa padà ní Tuesday kọ́ ló máa bá padà play be 3 weeks later so tó ń túmọ̀ sí pé more experience for individual footballers òun náà lè fẹ́ wọ́n pé okay that's very Champions League football I want to experience it rather than Europa League football. Ó yá inú kan Manchester United Man U wọ́n ti rìn wọ́n ti kiri káàkiri wọn ò rí agbọ́wọ́ wájú àwọn ní ó yá ẹjẹ́ àpadà lọ sínú ikọ̀ Sporting ṣẹ́rí Victor Gyökeres yẹn ó dàbí ẹ pé òun náà là á padà sọ̀rọ̀ nípa rẹ̀ Man U náà ti padà fìfẹ́ hàn wọ́n ní Victor Gyökeres àwọn fẹ́ gbé pẹ̀lú bí awuyewuye ṣe wà lórí ọ̀rọ̀ Victor Gyökeres tó bá tiẹ̀ padà wá darapọ̀ mọ́ ikọ̀ Man U ṣé o rí pé ó ṣeéṣe kó flop. ṣẹ́rí ó dijọ́ tí Gyökeres bá gbé ṣẹ́ẹ̀tì sókè báyìí la máa tó mọ̀ pé ibi tó ń lọ pàtó nìyí da ó wà lóyà sí Amorim lẹ́ni tó bá di lọ́la Sporting Lisbon president wọ́n á wò pé Arsenal ló fẹ́ kó wá da Arsenal kàn ń yọjú wípé bó ní iṣẹ́ ti dínkù abẹ́ dínkù. Wọ́n dúró sọ̀rọ̀ kan wọ́n nọrùn.
ó kò tí ì túmọ̀ wípé bóyá Man U ti ní full stretch 95% pé àwọn làwọn lọmọ yìí. Meanwhile Chelsea ó kọ́ ra dúró lẹ́gbẹ̀ẹ́ kan tiẹ̀ ó lè padà jagbà mọ́ gbogbo wọn lọ́wọ́. tá bá wo Victor Gyökeres, tá bá wo pattern of play Victor Gyökeres, bẹ́ẹ̀ tá bá wo Man U, tá wo Arsenal, ikọ̀ wo la lè sọ wípé ó ní ìdí ẹ̀jù nínú àwọn méjèèjì? To me, Arsenal need the striker, but is it Gyökeres? Man U náà need the striker. Wait, Raymond. You talking about style of play. That Arsenal need the striker. Fine. Is it the kind of striker that Arsenal need? To me, no. In the sense that Arsenal ń ṣe tíìmù tó yẹ pé ẹ ló bọ̀ ẹ dá fún striker náà gbọ́dọ̀ bá wọn ṣiṣẹ́ ń bẹ̀ ni. Ó gbọ́dọ̀ jẹ́ ball playing striker. Ó gbọ́dọ̀ jẹ́ ball playing striker. But ṣé Gyökeres is that kind of footballer tó ń jẹ́ ball playing striker? No. Àti Ademari much àríǹgbà to play Champions League football against probably against Man City. Àríyìn rí pé wọ́n dà fún ó dẹ̀ ń ṣàmúlò yẹn ní ti dáadáa. That ṣé Man U ó ní ìdíru striker bẹ́ẹ̀ yes 100%. But kí ni àkúdé ibẹ̀? Man U is not in Europe. Even if it is Europa, it would have been better for him to move to Man U. But this is a striker that even a season tí ó ní play European football might really be a psychological detriment on his own side. Tá bá wò lóòótọ́ Man U fìfẹ́ hàn sí, ikọ̀ Arsenal náà fìfẹ́ hàn sí, but pẹ̀lú awuyewuye tó wà lórí Gyökeres, má gbàgbé pé Varandas president ikọ̀ Sporting Lisbon òun sọ wípé òun ò bá Gyökeres ní agreement kankan wípé tó bá ti di summer ó darapọ̀ mọ́ ikọ̀ pẹ̀lú 58 million, ó ní 70 million yẹn máa pé ọ̀rọ̀ yẹn sì wà níbẹ̀ tí yẹn náà tẹ̀ ti yarí pé tó ti tutọ́ tó fojú gbà pé òun ò tiẹ̀ ní play fún ikọ̀ Sporting Lisbon mọ́, so ìyẹn wà ń bẹ̀. So tó bá wá gbèrú awuyewuye yẹn tó submit transfer request tó gbé wọ ìdíje EPL, ṣé yẹn gan ò ní jẹ́ prayer fún pé èèyàn tó jà kúrò níbi tó ti ń bọ̀? Má gbàgbé pé gbogbo goals ta ló ti score nínú ikọ̀ Sporting, tá bá lọ yọ penalty kúrò nu àwọn goal tó score, mi ìfẹ́ rò pé ó score tó Brian Mbeumo nínú ikọ̀ Brentford. So irú agbábọ́ọ̀lù báyìí tọ́rọ̀ tí awuyewuye ti wà lórí rẹ̀, má gbà pé ìdíje EPL ó jẹ́ ìdíje kan tá a lè fi wé àwọn ìdíje kankan lórílẹ̀‐èdè Europe. Ó hàn kámẹ́rà wà ń bẹ̀. ó ṣe kò ní flop. Raymond, you said it all. Psychological effect yẹn ó máa bounce back lé lórí tó ń túmọ̀ sí pé pressure yẹn hyping yẹn ó máa wà ń bẹ̀. Camera, full lens camera will be on him 24/7. Àṣìṣe orí feed wọ́n fẹ́ mọ̀, àṣìṣe off feed wọ́n fẹ́ mọ̀, ìgbésí ayé ìsinsìnyí ni social media máa kún pa Gyökeres pé òun gan máa wọ̀ pé kí ló dé ṣe fẹ́ pa mí ni. But at the end of the day, to me, that he needs to take things cool with himself, in the sense that pé tó bá kún òun ló mọ̀, tí ó bá kún òun náà ló mọ̀. That kó wá force ààrẹ kúrò ní Sporting Lisbon, èmi ò rò pé yẹn máa ṣe nǹkan pàtàkì ní gbèsè football ẹ̀. Ó yá Sporting rep ọ̀rọ̀ Arsenal la máa fi káàdì ètò lẹ̀. Ó yá June ti parí. Bẹ́ẹ̀ni. Tó bá di next week àwọn ikọ̀ káàkiri àwọn ikọ̀ tó ṣe kànrin wọ́n máa gbáradì fún pre-season. Bẹ́ẹ̀ni. Pre-season sì lélẹ̀ nǹkan tó mì pé àwọn agbábọ́ọ̀ tó bá darapọ̀ mọ́ wa ẹ jẹ́ à lò wọ́n wò ká ṣàmúlò ká tán lè blend ká mọ nǹkan tán bí àwọn máa tanná àbí wọn ò ní tanná. Eléyìí tó bá fẹ́ ní ìfarapa wọ́n máa tètè mọ bí àwọn máa wá replacement fún. Last season níbẹ̀rẹ̀ last season gbogbo àlà ń tip Arsenal pé Arsenal ló ní season yìí pàápàá jùlọ bó tiẹ̀ sí bẹ́ẹ̀ púpọ̀ nínú wa. So pàápàá jùlọ nǹkan tó dé bá Chelsea tó dé bá Man U tó dé bá Man City gbogbo àlà ń fojú wò pé Arsenal season wọn lélẹ̀, Arsenal ò gbé nǹkan kan ní last season. So mo expect kó tó di pọ́n parí season yẹn ká ti máa gbọ́ ariwo lọ́tún lọ́sì Arsenal ti kówó lọ bí o, wọ́n ti kówó lọ bẹ̀ yẹn o, wọ́n ti break báǹkì fún agbábọ́ọ̀lù bó tẹ̀ jẹ́ rúmọ̀ ká máa gbọ́. But Arsenal tiẹ̀ wá ṣe bí ẹyin pé striker táwọn ò ní last season yẹn ni ò jẹ́ káwọn gba league, wọ́n ti tún bẹ̀rẹ̀ ní season yìí. Pre-season máa bẹ̀rẹ̀ ní next month, season máa bẹ̀rẹ̀ ní August 15. Àgbọ̀n kankan lẹ́ni Gyökeres lẹ́ni Benjamin Sesko lọ́la Zubimendi lọ́túnla. Ìròyìn tún fi léde pé kinní kan Muslera nínú ikọ̀ Villarreal náà fẹ́ lọ gbé agbáwọ̀ ẹ̀yìn. Láàrin èmi àti ẹ kí ló fẹ́ ṣẹlẹ̀ sí Arsenal ní season tó fẹ́ gbìnà yá? Nǹkan tó ń ṣẹlẹ̀ náà ló tún máa ṣẹlẹ̀ sí wọn, èyí tó ti ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ náà ni, because it's not about Arteta.
and it's not all about the footballers. It's about the you know, I made mention of school of thought. Pyro. That their school of thought that, to me, àwọn other clubs gan ti wá rí Arsenal ní rí pé ẹ jẹ́ ká sọ pé Arsenal fẹ́ rọ ọmọ yìí o, owó ẹ̀ á fi pọ̀ fún àwọn other clubs míì tó máa fẹ́ gbé ọmọ yẹn. Arsenal ti wá di instrument fáwọn other clubs. Negotiate wọ́n ti di instrument fún other clubs láti negotiate láti promote image of their player. Tẹ́bá Zubimendi sìn nígbà tí Zubimendi he has a verbal agreement with Arsenal, fine, but how on earth will Zubimendi sees a club like Real Madrid kó wá ní Arsenal ló máa lọ? Ó mọ̀ wípé at least in 3 seasons ife kan òun á rí gbà Real Madrid, at least in 5 seasons ó ṣeé ṣe kó jẹ́ pé second tàbí Emirates Cup náà la máa gbà, ìyẹn ní Arsenal. So that Bilbao now says that okay, ẹ help owó yìí tí wọ́n á falẹ̀ látijọ́ ìtàn dá Bilbao lóhùn lórí Real Sociedad lórí Zubimendi. At the end of the day, Zubimendi might not even go to Real Madrid kó jẹ́ pé Sociedad iná ló tún máa wà. Even if I thought they have a statement of intent, not sure, why would they go ahead to sign Nogard and leave Zubimendi? Christian Nogard láti inú ikọ̀ Brentford. Why on it? Don't they hype pé Zubimendi is their first priority? At the end of the day, Nogard no sign láti Brentford. Though ó ti understand Premiership, but at the same time, is it the character and the physique and the techniques that Arteta is looking for in Zubimendi is what he has in Nogard? Sporting rẹ̀ tó bá di ọ̀la a máa tẹ̀síwájú dágbére fáwọn aráalé. Ẹ̀yin aráalé adúpẹ́ tẹ̀ ń gbọ́ wa ní àti ìgbà tá a ti bẹ̀rẹ̀ títí dé ibi tí a bá dé yìí, bó tẹ̀ jẹ́ pé gbogbo ìtàn sọ náà intention wa opinion wa lè fẹ́ gbọ́ gbogbo ẹ̀ náà lè ti kà tẹ́lẹ̀. Orúkọ tèmi Abdulfatah Ọmọyẹbísí Sporting rẹ̀ ló ń kí yín pé èyí tó kù $2 lórí Total Sports. Ẹ̀yin tí wá ṣe tẹ́tí gbọ́ wa lé ní abẹ́lé nǹkan mo rí ọ èsì tó fi ránṣẹ́ sí Sporting rẹ̀ yín jíṣẹ́ rẹ̀ ẹ ṣe tẹ́tí gbọ́ wa káàkiri àgbáláyé. Orúkọ mi ò yí padà, Raymond Tanatana. Ó dàbọ̀.